àǹtí Vigi. Kí ló ṣẹlẹ̀? Ẹ mọ bí ẹ kó ṣì sí bí. Kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́ pariwo báyìí gẹ́gẹ́ rẹ ti gbọ́rọ̀ ó ti rẹ̀ mí náà mo fẹ́ lọ wẹ̀. Èmi ní fariwo ní ẹnu ilé mi. Ariwo wo lẹ gbọ́? Ṣé kìíní nángánnángán o náà fariwo tó tẹ́lẹ̀? Ó kàn lẹ̀. Tẹ bá ń gbọ́ adùn máma bẹ́ẹ̀ kẹ́ o yálùmọ́. Ní kíni? Ó kàn délẹ̀ ni. Láriwo tọ́gẹ̀ nínú ilé. Ó délẹ̀ ni ó kàn lẹ̀ tó. Wá arábìnrin. Ìgbọ́ máa gbalé lọ́wọ́ mi, mo bèrè lọ́wọ́ rẹ o. Ó ní olóhùn ilẹ̀ ni. Èmi ló dé. Kí ló ṣẹlẹ̀ nínú ilé mi? Mi ìfariwo. Ṣé gbáriwo ni? Mo gbáriwo. Mo gbọ́ ariwo. Ọlọ́run ló ní pé káwọn ọmọ iléèwé má sí ilé. Ìbàjẹ́ kó wà nílé. Ṣé bẹ́ẹ̀ ti máa pariwo ranù ni? Ṣé pariwo ni? Èmi ní sí ọ. Àǹtí Vigi ẹ lọ sùn. Ṣé kí ní nángánnángán bí aláǹgbá wọn? Ẹ gbàgbé ẹ̀! Wọ́n ní nǹkan dùn ó kan lẹ̀ ẹ sọ pé igi nángánnángán. Ẹ débẹ̀ ni àbí kí n pe wá kò lè gbọ́ṣẹ́ yín wò ni. Kò lè gbọ́ṣẹ́ yín wò ẹ gbàgbé ẹ̀. Iṣẹ́ àwa báyìí. Mọ́mí English. Sórí ọjọ́ bí n bá tún lè gbọ́ ariwo báyìí nínú ilé mi lọ́sàn-án gan. Lọ́sàn-án gan. Ọjọ́ ló kò jáde. Kéne. Ọjọ́ ló kò jáde. Àǹtí Vigi ẹ má sọ̀rọ̀ jù. Mo ti sanwó ilé. Á dáa kó máa gbé Ràúfù àti Àlájì Haúsá yìí. Yìí ń gbáriwo. Ẹ̀dẹ̀ sí á ní mí lára nù ilé mi kí ló ṣẹlẹ̀ mi ní dé. Èmi ní ṣẹlẹ̀. Ẹ mọ̀ pé tí nǹkan bá dùn ó máa ń kọ̀yàn lágbárí ni. Agbárí wo ló ti ń kọ̀? Agbárí ni ó ń kọ̀yàn lágbárí. Tẹ bá ń gbọ́ ríngì tó nìyẹn tẹ mọ̀ pé yẹ́sù wà. Tí nǹkan ò bá dé. Ṣé nǹkan máa fi ẹ́? Ṣé nǹkan? Ìjọba ọmọkùnrin bíbá ìlérí bí. Bíbá ìlérí ọmọkùnrin ń bì. Wọ́n rí ti ń ṣe. Ìjọ wo lọ ti kì í mọ́lẹ̀ kiri? Ó ti pẹ́ tó ti kì í mọ́lẹ̀ náà lẹ ṣe ń pariwo. Kẹ́jẹ̀ kí retí gbọ́rọ̀. Dúró bẹ̀rù. Níbo lọ́dà? Láti bọ́ síbò. Ta ló béèrè? Mọ́mí English. Ṣé nǹkan ò máa ṣe ọ́? Èyí ó ṣekú láàárọ̀, ó tún fẹ́ wá ṣàṣekú rẹ̀ rọ̀lẹ́. Ẹ wà ní kẹ́ ń sùn mọ́ lálẹ́. Èyí ẹ ṣe lóòrọ̀ mímí ìgbádùn ara mi. Ẹ tún ti fẹ́ bẹ̀rẹ̀. Ó yá. Ṣé wọ́n ń gbàyàn sílé mo gbàyàn sílé ni? Mo sì dúró òun wò mí ràn. Àbẹ́mi kọ́ lòun wò yìí. Òun fojú burúkú wò mí. Ara rẹ̀ tún ti ń gbé fúkẹ́fúkẹ́. Òun wà bí ó tọ̀ sí. Ṣe mi. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Sáyé yín mo wá ní. Ṣé wọ́n ń gbàyàn sílé mo gbàyàn sílé ni? Wọ́n sì dúró lẹ̀ mí wò. Mo ṣe dúró. Kódà. Ọlọ́run yọ ìtọ́ yìí mo ti rẹ ẹ̀rọ rẹ pé ọjọ́ bá padà wá bí ìdàdé olórí mi. Wọ́n jẹ́ sí mi. Ṣé wọ́n gbàyàn sílé mo gbàyàn sílé ni? Kíní burúkú lọ́sàn o. Yóò sì pọ́ ọmọ ọlọ́mọ sínú ilé fún mi. Yóò tún wá bẹ̀rẹ̀. Mọ̀mí English ó lè wá bá mi. Rádaràda. Kí fojú burúkú wò mí nínú ilé mi. Fàáfún. Ode, àǹtí Vigi.